I have fams, but of course I remember humble self, the feminine VJ Jobless. Don't forget I'm an African, I'm a Nigerian, and proudly I can say Omo Yoruba me, and that's why I choose to use Aloye TV. Ìjẹ̀bú Igbó Ìjẹ̀bú ni Ìṣàgámù ń kọ́ ṣe bára Ìjẹ̀bú náà ni Ìkòròdú ń bẹ létí òkó tó gbòòrò. Ó ti rí ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, ọmọ abúlé sówó, àgbà Ìjẹ̀bú owó ni, dúdú Ìjẹ̀bú owó ni, pupa Ìjẹ̀bú owó ni, abilékọ Ìjẹ̀bú owó ni, kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó ni, ìtọ́ Ìjẹ̀bú owó ni, ẹ̀yin lọmọ ìmọ̀lẹ́ afẹ́ ẹlẹ́jà. Ìjẹ̀bú, ọmọ alárẹ̀, ọmọ báńtà, ọmọ òrìṣàjẹ́ ńlá bí onílé yìí, ẹ̀ǹlẹ̀ ń bẹ̀rùn, ọmọ arígbá ńlá buwó, ọmọ afọ́nwó bí ẹni fọ́nyàn gan. Ìjẹ̀bú, ọmọ àfìdí pọ̀ tẹ̀ mọ́lẹ̀, ọmọ àfìdí pọ̀ tẹ̀ mọ́lẹ̀, bó bá jẹ́ tìjẹ̀bú òde ni, kọ́mọ ọlọ́tẹ̀ ó gbọ́n jólójóló, ọmọ afẹ́jà borí dédé Ìjẹ̀bú séèyàn. Ọmọ ajásìn lójúde ọ̀tá rẹ̀, ọmọ afẹ́fẹ́ Àwùjalẹ̀, ọmọ afẹ́fẹ́ Ìjẹ̀bú ẹ̀wẹ̀ sóò. Ẹ̀yin lọmọ dúdú ilé ọmọ bẹ́ẹ̀ sè lọ́jọ́sí, pupa tí ò ṣe bẹ okú sí ńlé, ọmọ mo rẹ̀ yẹ wọn òrókò, kí n tó rókò tẹ́ ẹ̀yà sí ti lọ, ọmọ mo nísun lé mi ò lọ́bẹ. Ìjẹ̀bú ọmọ èérí níwà, Ìjẹ̀bú ọmọ èérí níwà, ọmọ adùn má dé, ọmọ adùn mọ̀sù jẹ, àyè gbàjẹ̀bú yín, ẹ̀wọ̀n ní yín wẹ́lẹ́wẹ́lẹ́, àyè gbàjẹ̀bú, ẹ̀wọ̀n ní yín wẹ́lẹ́wẹ́lẹ́. Ṣé ẹ wọ́n rí ìtó ní bóun bá rògùn lọ́jọ́ sí? Bóun bá tó ògùn dé, òun á mọ̀kọ́ òun jọba nírẹ́mọ, àfíjú Ìjẹ̀bú ni yín tí ń fọkọ rẹ̀ já pè nà. Ìjẹ̀bú ọmọ ọlọ́pẹ̀ kò gẹ́gẹ́ tiri gẹ́. Ìjẹ̀bú ọmọ ọlọ́pẹ̀ kò gẹ́gẹ́ tiri gẹ̀. Ọpẹ́ tí ò ga jù, kò kúrú jù, ń fọwọ́ ọmọ rẹ̀ gbálẹ̀ gẹ́rẹ́gẹ́. Àyè gbàjẹ̀bú yín, ẹ̀rẹ̀ ní yín wẹ́lẹ́wẹ́lẹ́, àyè gbàjẹ̀bú, ẹ̀rẹ̀ ní yín wẹ́lẹ́wẹ́lẹ́. I have viewers, and of course I remember humble self, the feminine VJ Jobless. This is Aloye TV. Don't forget to like, subscribe, and hit the notification bell of our TV. We love you.